ki lo ni yawo re se o gbe body ile yawo re gbe body yawo re gbe body re la mo binu a funny si mi ni mo binu pe mo fi ase e sugbon ja bara wa so toro se bi mo so fun won lojo si pe yawo re fejo re sun o ni oni mo toto ara o lo ni mo toto ara pe o le wo bosa kan ose meji oni paro re o le wo pata kan fose kan oni paro re oni gbogbo abiyari o mo morun ti o munu nun jade gbogbo e na ni omo butika ni omo butika eyinu yawo ori odu si gbogbo awon wa obun to nwu o ni o de bi se oni we o re ilu bedi a mo fomo olomo mara o wa expectation pe ko na wa agbara lebe o lenu to fofo jiji ojo meta o wa mo gbenu si lenu o wa fe ko na mo lanu re le se wo mo wi pe o gbodo run health tara re ko mo ba ko arun ba mo olomo pe aparunde ko le fayo lanu le ah se wo ori wi pe ninu bibeli ninu iwe corinthi keji ori ikeje ese ikini o so fun wa wi pe ka we gbogbo eri ara o ni ka si we danu kuro e to tumo si wi pe olomo won fe ka je olorun e se ngba ti iwo ba run tohun o si fe se bo ni rin ajo bo lo se fe bara won mu gege bi oko o gboro le mo bendi ko bendi sin ti yawo re ba fe ko se mo to to ara to ba ye pe njo je ki rin ajo ko lo bo se ye ko lo nu o se n to ba fe fun o wera re mo ngba na ni gbogbo o jo wonu ara won papo ti o lo bo se ye ko lo elekeji wa re sori mo so fun pe ko lo upgrade awa kunrin sin won grade ni sori lefu bo ti wa la tete kan seun ko work mo ni sin yo awa kunrin sin won upgrade ara won ni nitori wi pe bobinrin se fa lu bo sa si okunrin na gbadọ mo fi magi si inirin ajo won fi mutualization to ba mutualization onoda sugbon ki wo wa duro soju kan bi adagun odo ko wa ro pe nu yawo re odun to ba ti gbede lefu to fe inu ri o le dun lati mo bo ririn ajo sugbon to ba gbede lefu to fe inu ri o dun ni o fi fun se se ni opolopo ni gbogbo gba so gbo temi lo upgrade ara re awon okunrin isin won upgrade ni